pe glory Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mi mo la siri e wa o fi sako igbala Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun alaafia yo wa pelu re amen yo wa pelu omo re amen yo wa pelu oko re amen yo wa pelu aya re amen yo wa pelu ile re amen yo wa pelu ise re amen aye ra fo amen o ma dara fun o amen ara anugba amen ko ra jade amen ise ta ma gba amen imo won ba da se wa ara anugba wa de se bi oba yesu oluwa wa amen oruko mi ni apostle doctor smo mustafa jp baba se bi oba Lati ijo Seed of Christ Golden Church, Land of Reality, Sebi Oba Bus Stop, Baremu Idiobi, Airport Area, ne ilu Ibadan. Gbogbo eyan e tun jade e ma bo, oyo alaafin e fu alejo, baba Sebi Oba de. Isoje alagbara nla to ma binu oyo atagbegbe titi. Ayeraye setan lati ku alawa, iranlowo la to ke wa ma so kale pelu owo agbara la. Olorun igbe baba Sebi Oba to nsi agbara ti o yi pada mo gbadura fun gbogbo eti to ngba omi ati oju to wo mi o pa ni ase gbogbo owo ja agbara ijoba okokan to nba orinrin ajo loju ala to mo ndi olowo lati oni lo o ne ri mo amen orun atu ose lai amen yesu oluwa wa amen ati wa ni abala ala bayi now ala akoko ti o wa nbi iranse kan ni won lalai won lawon ri pe awon ra opolopo eyin crates to po now ninu awon eyin yi bo se kojo sile o de nikan wa to mo ti oruko re nje ola o de o de mu meji ninu eyin na o de fo mole amo sibe sibe mejeji ko se to fo ninu re ituma laare ni pe ibuko kan bo ni waju re to ma po to ma so di eni ola awon eyan ma ro be ni pe ibuko ti o le pe lowo re but yo pe lowo re olorun ma fi ibuko si nitori na ma gbadura loruko jesu ibuko na te o lowo amen alakeji ranse lohun lala olorun ri wi pe iya agbalagba kan so fun pe ko fu alufa ke ni 500 naira leyin na o ti ni ko fa nikan na ni 200 naira ohun de fun won ohun de taji o je 700 naira meje ni tumo lowo iranse olorun kan ko lo ta lo re se tora anu fun awon alaabo ara iboku kan bo ni waju re bi iwo ba mura loruko jesu ate olowo amen elomiran olala oru loju ala ohun olohun lala olohun ri olohun tin lala yen pupo ni opolopo igba o ma yara oni egbe iboji kan nibi ti o gberi lo ti ma ri ara re onilu adura teyan ba lala ri iboji kan soso ni oju ala o tumo si pe ogo kan be ninu iboji to gboro gba enikan be to ti ba oji yakadi to ti gba kankan lowo re loju ala o de ti ku to lati gba pada loruko jesu mo gbadura o ma gba pada amen elomi olohun lala olohun ri gi mango lokan be si le so wa ni ori re o de nwo o de nsumo lati lo ka eso na ba to ma de ibigi na si kiesi eso na pare ko de ri eso na mo titi o fitaji eleyi nilo adura to ba riru kan bayi o tumo si bi pe kankan be to gbojule to focus si sugbon ko sere nbe nitori na ohun ko to ba se gbadura si ma gbekele eniyan ma gbele kele kankan fi okan e bale
ko de gbadura loruko Jesu wa sasi yori amen wa duro ninu olorun mo so gbogbo e to ngbo mi ni oruko Jesu agbekele re ko ja sasan amen bo ma je mo ta loju ala re loruko Jesu orun pare amen wa ra nu gba amen Jesu oluwa wa amen papo ile ni mo wa mo gogi ki olorun se ti oba olorun to po ni pa ati agbara agbara ti si se iyanu oro ti o yi pada gbogbo eni ba gbo mi mo so tele saye gbogbo agbara ti o je o lase yori loruko Jesu orun ma biwo amen yo de dara fun o amen Jesu oluwa wa amen nile aye ti a wa yi gbogbo e dani ni won ni anyamo tolo nyamo won gbogbo en tolo da saye ni won ni ojo e waju rere gege bi akosile ti olukuluku gbe dani atewo wa te ba wo dada ni atelewo ila wa nbe enikan o le so bi ila na se debe be si ni la won yo jora won te ba wo ila ti taye ati kaide o ma yato sira won oko ati yawo ko jora won anyamo olukaluku ototo ni bo se yan ti e oto be lo mi se yan oto ile aye la nde ti aye mo pa kadara eniyan da opolopo won ati le wi pe aye o le pada amo won le fa wo ago seyin aye a ma pada teyan ba nwo ara e niran beyan ba le gbadura teyan ba sinu agbara olorun eniyan ju eniyan lo eyan mo nfi ya je eniyan eniyan ma pa eniyan loju so nitori na eyan gbo je alagbara lati mu ki ayan mo re ko se ile aye ti a wa te ba wo dada ninu ewo mi mo a ri pe ni ibere pepe tolorun da aye ati orun te ba ka jeresi lati ese kini lati ori kini lati ese kini e ri pe laye papa juju ni olorun lo to eno kadada titi fi de verse 31 wa ri pe olorun da gbogbo patapata leto lati juju o si atuse e amugba to de verse 31 o papa wa wo dada e ba mi ka jade kini verse 31 wi olorun si ri on gbogbo ti o da olorun papa joko o wo gbogbo nkan to da o wo mi o wo ile o wo gbogbo eranko eye ati ti benu odo eti nbe ni sale odo o wo gbogbo e parapota ati eyan o ri pe daradara ni yes sikiesi daradara ni won now nigba ti aye wa lo to lo ti eniyan wa debe ibi ti idibaje ti wa wonu aye niyan koda nigba to ya olorun papa wi pe inu ohun baje nitori pe ohun da eniyan be ni laarin ati ninu eniyan ibe na lati ri opolopo wahala to de si aye ti olorun fi binu pa aye re patapata lo kadada ni wo genesis yen ni ori kejo wa ka ori keje ati ori kejo wa ri tan yen daada wa mo pe olorun papa o pa aye re ibinu olorun fi pa aye re ko tori eranko ko se tori ejo ko tori kenu amo tori eniyan so ara leyan de ni otare gbogbo igbe aye ta gbe laye isoro to ba ti de ba eniyan o ma nidi enikan ni amowo olorun ni mi o dawo ma ni mo gba to ba la amowo olorun mo gba amo olorun o se bi sugbon ko to ogun to ma nja eniyan o ma nidi teyan de gboro wo ra eniran e ga wewe mi mo a ori o ti wewe wi ni ori kere de ni ogbon ta ba wo o to wu ni ese keji Proverbs chapter 26 and verse 2 kilo wi bi aye fun shikiri yes ati alapadede fun fifo ayo be ni egun ki yo wa lai nidi so ogun dede jaayan lai nidi kan wa le dede sele lai nidi kan iwo wara re dada wo igba to bere gbe aye bo se gbe aye iwo na wo plan to ni gbogbo awon alakale re kilo daru ta iru ri ajo wo lori ti ogbe wa daru enikan lo ma ba pade ta wa de pe gbogbo o yera won mo and to settle ti se yen lo swaju tawon yen so pe ah o ma mo se o lekan nkan ka kan sele a de daru ki lo sele nbe e wa die nkan kan sele nbe e wa die eniyan lo wa die e wa die awon eyan na lo fo so opo lori e sugbon jo ta si ri ba to tu ojo yen lo bo mo gbadura fe nkan to ngbo mi bi iwo ba gbagbo bi oluwa ti nbe ti emi e wa ni waju oluwa eni ti emi duro po pa lase owo oja ogun ti irajo ni aye re lati oni lo o ne ri mo amen
Oh my God. Oh Nerima. Amen. Money oh Nerima. Amen. Money oh Nerima. Amen. Oh Nerima. Amen. Oh Nerima. Amen. Now, ti Ogun ba wa nja. Ti Ogun ba nja. Ti Ogun ba nja. Eyan gboro ni igbese to ma gbe lati bo. Igbese akoko ni pe wa gba pe olugbala kan be to le gba o. Ti o to ten to gbogun ti o ba lagbara ju o lo. O nilo en to ju lo lati gba o la. Iru awon akoko yi le ma to fun fun yan pe eyan nilo adura to gbona igbagbo igbagbo ibinu wa violet one violet faith o ma wa igbagbo yen a fun ni irunu lati gbadura iru awon adura yen lo ma nsin si agbara iru adura be iru sere be lo sele si dafidi nigba to le doju kogo alati ibinu yen ibinu igbagbo ninu olorun pe olorun le se ode jaija yen ode segun e agbara yen o lo gbe dade sadrak me sakata be ni gowo ni ojo yen ton fi ju won sinu ina ileru ti o ni pa lori won agbara olorun ni nigba to won ni gbekele ti won de ni igbagbo ninu re ti agbara olorun de wa ninu won nigba na ni won bori gbo mi dada emi o mo idi abajo ibi ti ogun ti de mi o mo idi abajo ibi ti ogun ti wa amo bi iwo ba gbagbo mo ro ma gbelebu kristi ni o neyin ogun aye re se amen eje kan wa to so ni kalfari eje kan wa to si nkan to titi di o neyin eje odo agutan oni pa ati agbara lati mu gbogbo wahala aye niyan kuro bi eyan ba gbagbo to ba le gbadura to gbona eja wewe kolose ni ori keji Essay carry la Colossians chapter 2 and verse 14 Chloe. Oh si ti pa iwe majemu ni re iwe majemu kan be nle baba re iwe majemu kan be nle ya re ti ala ti pare iwe majemu kan wa ta lati pare enikan de lo le pare mo so mo ni ni odun melo kan seyin mo wa ni bi somo loruko kan nigba tan be si jeun tan yo tawo na won yan dun tinu won yan dun tinu won yan dun akobi okunrin yen ni now ni igba ti somo loruko bere mi ori nkankan sugbon nigba tan wi pe eje ka somo na ni oruko be na ni mo wa ri awon ababe to yato si eniyan iduro won da bi eniyan amo wa mo pa awon eleyi won ki se eniyan rara be ni won gbe iwe dani iwe ti won gbe dani ki se iru iwe ti a ma nko yi be si na awon ni baro dani iru baro won ni bi iye bayi ni amo won ko won de gbe dani si kiesi ni igba ti an daruko mo na be ni won bere si nko ruko na sile mo wa bere pe oluwa kini tumo eyi oluwa so mi pe awon agbara to wa ni di egun idile baba omo na oni eyi ni iwe iranti ati iwe egun ile awon baba won ni mo nwo yen ta ba ile ko ruko na si inu re a je pe omo na ti wa ni abe akoso egun na ta ba wa wa die dada e mo pe ibi kan ni egun yen ti wa o gbe ni de jaanya o lo fa te po mo miran lati kekere lo ti ma ru ogun yen a ma ru ogun yen ka dara e dara lati ohun ayan mo e dara ojo wa gbe e dara olorun fun ni gbogbo ti o lo ti o fi je yan laye sugbon egun ati ogun le baba re to wa foriko a wa fa wa ha sinu aye te te wa mi to wa ye mo duro bi wole olorun alaye mo pa ni ase owo ja ogun ti n ba ori re ajo to je wi pe ko fe ki e to re ko te olowo ti o fe ki ra wo re ko yo ti o fe ki le ri ko se ogun yen ko pare amen emi o mo iru agbara to ti ri ayan ma ti agbara ogo ti benu aye re ti de ba o jagun bi iwo ba gbagbo ni oruko Jesu o ya ko pare amen ko pare amen ko pare amen ko pare amen ara no ba Jesu oluwa wa amen engineer eje ka gbo eri ka to wonu adura nla yi lo ja si ewi ewi oruko yi ati biti e tin pe oruko mi ni Mrs. Olonso Kadijan lati Ikorodu Leko beni sa kini to lu ase fun daddy daddy to wa se se na ye mi o ni December 31 okay Okay.
sami dada inu mi ma dun loruko jesu ogun aye re orun gbe mi amen ogun aye re orun gbesele amen sare pari oluwa o gbogbogun to le mi kiri ti o je mi lere oluwa gbesele soda du a ogun jesu ogun jesu ogun jesu emi mi mo sami gbogbo ego to le okiri egun le baba egun le iya to ni oni leri loruko jesu eje jesu pare sare pariwo oluwo gbogbo egun ti o je ki leri ninu aye mi ki lo se ninu aye mi fi aye mi le sora dura oluwo jesu oluwo jesu oluwo jesu emi mi mo aye aye o je je ogun ti o je leri ko je pare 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 gbogbogbo to nja mi ni koko ate yi to nja mi labenu eju mare gbe mi leke gbogbo won ko to di pe won ba mi laye je gbogbogbo to nja mi ni koko ate yi to nja mi labenu eju mare gbe mi leke gbogbo won ko to di pe
wọ́n ó bá mi láyé jẹ́. Gbogbo ogun àti ègún àti èpè tó lè ba ayé rẹ jẹ́, ẹ̀jẹ̀ Jésù pẹ́rẹ́. Bí o bá lè rá mi méje tó sanrasẹ, màmá bàbá ń kú sísá tó ń wò mí. Lórúkọ Jésù, ègún àti èpè àti ogun tó ń jà, lórúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù kó pẹ́rẹ́. Amen. Lórúkọ Jésù. Agbára tí mo nílò, tí ma fi borí ọ̀tá mi, ìdá ìṣẹ́gun tí mo nílò, tí ma fi bojú ọ̀tá mi jẹ. Ìwọ ṣálá lágbára o, tó borí ohun tó dẹ kogun. Ọlọ́run alágbára ńlá, ẹ̀yin ni Ọlọ́run tí ò yí padà, gbogbo ẹni bá ń gbọ́ mi kó sàmí. Mo pa ni àṣẹ gbogbo ọwọ́ ìjàgùn tí ń dá dúró, ó yá kó máa gbiná báyìí. Ó yá máa gbiná, máa gbiná, máa gbiná, máa gbiná, máa gbiná. Gbogbo ogun adánidúró, ogun etí, gbogbo ìwọ májẹ̀mú ẹ̀dì àìlédìde. Mo pa ni àṣẹ lórúkọ Jésù, ó yá gbiná dànù. Lórúkọ Jésù, ó yá gbiná dànù. Gbiná dànù, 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 gbiná gbogbo ọwọ́ jà ìsàn nínú ayé rẹ, ó fa ìsàn nínú ayé rẹ, ó yá jáde, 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 pàrẹ́, jáde, pàrẹ́, jáde, pàrẹ́, jáde, pàrẹ́, jáde, pàrẹ́, jáde, pàrẹ́, ó yá jáde. Mo pa láṣẹ, gbogbo agbára tí ń dá ọ dúró, mo bá wọn wí ní orúkọ Jésù, ó yá kán fàyè sílẹ̀ fún ọ. Wàárọ̀ náà lọ, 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 wàárọ̀ náà lọ. Yóò lè dára fún ọ. Jésù Olúwa, orúkọ Jésù wà rí ànúgbà. Ìsọjí Ọ̀yọ́ ó ń tẹ̀síwájú. Òní náà ni ọjọ́ àṣekágbá já pàdé tó bá wà nígboro Ọ̀yọ́. Díẹ̀ Amòrè àti agbègbè rẹ̀ kájọ pàdé láago mẹ́rin kájọ gbàdúrà. Orí ọ̀fẹ́ ló ń gbogbo tó ní bá ti kọjá ọ̀tún di gbà mí. Nítorí náà wọ́tá bá rán mi sí tó bá wà nígboro Ọ̀yọ́ jájọ gbàdúrà. Kò dára kéèyàn máa rákòrò, èèyàn ó múra kó tó dìde ni. Lórúkọ Jésù wàá dìde. Gbòyàn ló mọ tó ṣẹlẹ̀ níjẹta àti àná. So ó kù sọ́wọ́ ẹ lónìí láti já pàdé kájọ gbàdúrà. Lórúkọ Jésù wàárí ànúgbà. Mo ní wàárí ànúgbà. Mo ní wàárí ànúgbà. Wàárí ànúgbà. Ní apẹtẹ láàárọ̀ yìí, program apẹtẹ ó ń tẹ̀síwájú. Yà pàdé kájọ gbàdúrà láago méje làwọn pàdé ńbẹ títí di aago mọ́kànlá. Lórúkọ Jésù ọ̀rọ̀ rẹ̀ á dayọ̀. Mo ní ọ̀rọ̀ rẹ̀ á dayọ̀. Mo ní ọ̀rọ̀ rẹ̀ máa dayọ̀. Ẹ̀yin tí ológun ẹrú ẹ máa pàdé ní gbọ̀pá ní aago méjìlá. Lórúkọ Jésù ọ̀rọ̀ rẹ̀ á dayọ̀. Ní Yemẹtu kò sí program lénìí ní Yemẹtu. Ó tó di ọ̀sẹ̀ tó ń bọ̀. Lórúkọ Jésù mo wí bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ wà níwájú Olúwa ẹni tí èmi dúró. Àánú ńlá láti ọ̀run ó máa wá orí. Àánú ńlá láti ọ̀run ó máa wá orí. Mo ló máa wá orí. Wàárọ̀ ànúgbà ó máa dára fún ọ. Fún ẹ̀bẹ̀ àdúrà àti ìbéèrè kan náà báyìí sílẹ̀ 070-4178-0219. Send the message sórí eléyìí 080-820-8888. Lórúkọ Jésù ọ̀rọ̀ rẹ̀ á dayọ̀. Mo ní ọ̀rọ̀ rẹ̀ máa dayọ̀. Tọ́lọ́ba fi sí ọlọ́kàn láti ṣe ohunkóhun fún iṣẹ́ ìránṣẹ́ yìí láti mú tẹ̀síwájú. Kọ̀ nọ́mbà ìsílẹ̀ 30-32-67-02-85. Gbọ́ lẹ́ẹ̀kan sí 30-32-67-02-85. Agbe Mustapha Solomon Moses jáde ní First Bank. Ẹni tó rán mi níṣẹ́ ó máa tì ọ́ lẹ́yìn. Gbogbo ìrànlọ́wọ́ rẹ, gbogbo ohun tó ń ṣe fún iṣẹ́ ìránṣẹ́ yìí, Ọlọ́run ò mérí ọ. Lórúkọ Olúwa ó máa sọ fún ọ lórúkọ Jésù. Ìwọ tí ó ń fowó ràn lọ́wọ́, ìwọ tó ń fi àdúrà ràn lọ́wọ́, ohun tó ń ṣe níkọ̀kọ̀, Ọlọ́run máa sọ fún ọ ní gbangba lórúkọ Jésù. Wàá rí ànúgbà, ó máa dára fún ọ. Ìyẹn ọlọ́jọ́ ìbí òní àti ẹni tẹ́lẹ̀ sọ wedding anniversary, mo gbàdúrà fún yín lórúkọ Jésù wà láṣeyọrí. Gbogbo ohun tó sọ̀rọ̀ láyé ẹ tó ń lépa lórúkọ yóò máa tẹ̀ ọ́ lọ́wọ́. Níwò ìyá àmọ́dé wàá ti wà ní ọlá, wàá ti wà ní ògo. Ìlérí ọ̀run aṣẹ fún ọ, wàá ṣe bí ọba. Bẹ́ẹ̀ ni yóò rí. Àwọn tá a múra fún Jerusalem form ti jáde báyìí. Ẹ ò ẹ̀jẹ̀ ká gba form wa sọ́wọ́, ó wà ní headquarters. Ẹ lè pe àwọn nọ́mbà tí a ti pè fún ìbéèrè tàbí fún ìmọ̀ràn ní orí rẹ̀
bẹni won so fun wa ba se le gba form yen loruko Jesu wa ri anuba amen gboro tete mura tori pe ojo nsomole on the 27 yen gangan gbo en te ba nwoju oluwa e o agboro jo wa ni Jerusalem ni Nazareth gangan la gbara olohun la wa ojo obi mi ni on the 27 ama wa Nazareth ni bi ti won ti bi Jesu gangan ama wa nbe mo ni adura pataki kan ti mo fe se fa awon ti nwoju oluwa fun omo on the 27 la gbara olohun ama wa nbe la gbara olohun the 20 la ma gbera ojo mi la fe lo ojo mejo pere la fe ye irajo ile irajo adura ni ko se irajo jelenke a fe lo gbadura beyan ba ni irajo pelu woli omo po fe lo gbadura ni a lo se faji a fe lo gbadura mo de mo pe bi oluwa ti nbe ti emi e wa ni waju oluwa ti emi duro wa si aseyori amen eyin mama mama eyin na emura e lo gbadura fun awon omo yin bene awon majemu kan wa nbe ta gbodo rin ajo le lori ta fi gbadura e gbo mi dada eni to ran mi ni se ni mo pe nitori ti e loruko Jesu oro ada olohun ha be si olomi ye gbo to ba lo bi apere igbagbo mo gbe ohun mi soke loruko orun ko ja si mimo o ma se agbara o ma se itusile o ma se idande wa rowo olorun wa ri yanu e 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 wa ni testimony on de ti ri be o le yi pada jesu oluwa wa amen ma fe ko fi igbagbo wi lo rara pe emi gogo Yo, are you for Christ 2021? Go, Balewa!